E kaabo si ori eto yin eto wa ti ile ise wa OPC Television ti Sundos Communication se agbateru re ni ile ise wa gege bi e ti se mo wa ani ni ile ise wa gege bi e ti se mo wa ani ife si asa ise ise si awa omo Oduwa awa omo Yoruba nitori wi pe ti Odo ba gbagbe orisun re Odo yen se ton lati parun lati be ni lati je ki a mo gege bi a ti se sedale bi a se wa gege bi omo Oduwa eyi ma je ki a rinrin ajo lo si ilu kereje kan ti a mo si Ado Awaye ni ipinle Oyo ni orilede Nigeria ni ile Karo Ojirebi. Ni bayi oro asa ati ise o se pataki ni aye awa omo Oduwa nitori wipe ti a ba wo awa omo ode oni awon omo ti won so wipe won fi olaju bi ti a ba bere ni owo won tani baba re nibo ni o ti wa kini oruko ti a nje kini awon kan ti o tumo si a ri wipe opolopo ninu awon omo wa ti a bi loni won ma se boto boro ni bo so ye ki won so ko ni won se ma so eyi je be nitori wipe ati gbagbe orisun wa awon ise wa tawon baba nla wa fi le wa lowo ati fi si owo tun ati fi jeun ni bayi a o rinrin ajo gege bi mo se so lo si ilu Ado Awaye ilu kereje kan ni ipinle Oyo ti a ri gbo wipe awon mere ni bayi a o so awon mere mi meje ototo ti awon eyan foju si ti o si wa ninu ilu yi ti gbogbo awon mere won yi ti won si ni ipa ti won ko laye awon ti won gbe ninu ilu yi oba ilu yi ba wa soro won si fi oju wa won si oju wa si awon kan ti awon eyan fi ara si ti won fi oju si oba yi fi ye wa wipe ninu ilu yi ni a ti ri odo kereje ti n be ninu apata ti o si fi ye wa wipe ko si iru re mo ni agbaye ninu ilu yi kan na lati wonu igbo kan ti won pe ni igboro ilu yi ni tan sugbon enu onipon lati gbo gbon bayi a o gbo lati enu oba ilu Ado Awaye oba Ademola Olubile Folakanmi Makule Doye 2 Iludero 1 Oba Ilu Ado Awaye. Nje a le mo yin sir. Thank you. Kabiyesi His Royal Majesty Oba Reverend Ademola Olubile Folakanmi Alado of Ado Awaye. Gege bi a se gbo a gbo wipe eyin ni oba ketala ninu ilu yi bawo ni iriri yin lati gba ti joyi sir. Eni ni mo pe odun merin gere ti agbade ajo eni May 21, 2017 ade agbade ni July 21, 2017. Well, bi bere yin life is about challenges ipenija ogbodo mo si leyin o ba ga ese lo tin rin sugbon Olorun fun wa ni olofe lati ma ori awon ipenija ti o farahan gege bi oba ilu Ado Awaye ye wa pe a ni awon alumoni to yapa si lori iwa ki ni awon kan yi bawo ni won ti contribute si idagbasoke ilu yin sa. Ilu Ado Awaye je ilu ti Oluwa bukun fun papa julo nipa awon ohun afẹ ati alumoni ti a ba so nipa awon afẹ ti a n pe ni tourism ọpọlọpọ a ni ori oke kan ti a n pe ni ori oke Ado ni ibi ti ilu yi ti gba orukọ rẹ Ado Awaye. Lórí òkè yẹn ni a ní ohun tí a ń pè ní Yake Suspended Lake tó jẹ́ pé méjì rẹ̀ ló wà ní gbogbo àgbáyé ìkan bẹ́ẹ̀ Colorado ìkan wà Nigeria ní Oyo State ní Ado Awaye níbí. Ayọ̀ àti adùn eléyìí tó wà ní Ado Awaye níbí yẹn ni pé Ọlọ́run ṣe gbé òun kalẹ̀ ní ìsìn Natural Suspended Lake eléyìí tó wà ní Colorado yẹn àfọwọ́ṣe ni. So a lè sọ pé Yake Suspended Lake Ado Awaye is the only natural suspended lake the world offer. A ní Ìṣàgè Hill, a ní Elephant Tree, a ní
ladebo cave e o ladebo to je pe o le gba yen bi 500 lekan na ti won a joko ma se meeting be ni abe apata ani fudge of death ese kan ku ani ibi ti o ba yira ani agbomo fun yake ati bebe lo gbogbo awon ti mo daruko yi lo je ibi we afẹ ti ina le fojuri ti ogun logbo awon ni si nwa lati gbogbo ilu agbaye lati wa wo ohun iyanu odo yake yen papa julo ani iya laro odo ya laro na ki gbe yake yen ki gbe bojo ro lati January 1 December 31 ko ni ku volume e lo bi orun si na lati January 1 di December 31 ko ni faju to ye ko fade lo so it's a natural blessing ko si ni sale ko lopin is mystical is spiritual is medicinal je odo ti o nsise fun gbogbo le se ninu arun ara ati o nkan ti o mu okan keko fun awon akeko so iroyin to amujuba ate na badebe you see why everybody should visit Awaye je ele so ni rampe fun wa itan ilu Awaye na omo alaafin ni en to te adu Awaye do alaafin ilu Asu Oyo meji lo fe je oba leyin baba won sugbon oba pada bo sodo aburo re ko wa ronu pe won o le joko si afin ko ma ki sukun fun aburo won omo ota si ni ya e o se ni won ma gba ota lo niyan ninu ni ajo lo si ota won de to si ori oke ti anso yi wa pe ifinru lori oke yen won ati iya re tan pe ni arugbo fa ati yawo de tan pe ni tuli ati awon mewa to tele won sukun ko kiyen ko ka o ti esin mi die nbe ngba ton ma de be won ba awon kan lati dawo mi ti awon na sa fun okun dawo mi nigba yen bawon yen se ri eni ti mo soro re oruko re ni oba koyi ti won ri opa lowo re won ti da mi pe opa alaafin ni won ke sokun fun ka de si o ki lo sele omo ba ti e fi sukun de bi o ka la yoro bo le wa lo pa to ti ri beyen won lo si ota nilo ya won ko lo tedu si be mana ma o le lo sota mo ogun lo le awa na lati da o mi debi ata re ti ri eyan mo ba laarin wa e ja ku duro sibi so won wa gba adro sibi lo di ado bi lo ado se bere gege bi a se gbo lati enu oba ilu Ado Awaye oba Reverend Ademola won ti fi ye wa wi pe ilu Ado Awaye yi je ilu ti Olorun ti fi ohun mere mere ti o ti fi jile si gege bi a se gbo ilu Ado Awaye je ilu kan ti o ni itan ti itan re si wa pelu ilu yi gege bi wakati ti a wa yi ni bayi a o rin ajo lo si ori apata ti won pe ni Ado Awaye Hill apata Ado Awaye nibi ti awon mere mere meje ototo ti a o fi kan yi wa gege bi a se so ni ori apata yi lati ri ibi kan soso ni agba nla aye ti a ri omi laarin apata ti won pe ni omi iya lake tawon oyinbo ma n pe ni iya lake suspended lake ko si iru re ni agbaye fun awon ti won wo eto wa ti a se lori omi yi a fi ye yin wipe omi yi je omi to mo to si ma n fun yan ni omo to si ma n fun awon eyan ni iwosan ẹnikẹni to ba lo si idi omi yi to gbadura pẹlu ọkan to mọ omi yi setan lati fun ni ohun ti o ba fẹ ohun ẹlẹkeji to jẹ ohun iyalẹnu ni ori apata yi ni a ti ri ohun ti wọn pe ni Ìṣàgìrì Rock okuta Ìṣàgìrì a o fi aworan e han wa ṣugbọn ki a to ṣe bẹ won so awon kan kan lori apata Ìṣàgìrì yi gege bi itan ti a gbo ati awon ti a ti foju ri a ri wipe apata Ìṣàgìrì yi o ti n be ni ori apata yi fun opolopo odun igba odun seyin okuta Ìṣàgìrì yi ti a ba wo lati oke dele
o se ni ni kayefi wi pe ko si nkan kan labe re ti o gbe da duro o duro ni lai si un tin be labe re okuta isagiri yi a tun fi ye wa wi pe o je okuta ti o ma nda bobo ilu yi o si ma nje ki awon eyan mo nigba ti eyan to fe se jamba si ilu ba wo inu ilu yi won tun fi ye wa wi pe aso funfun kan te ma ri ti won fi ro okuta yipo o wa nkan ta wa yin bo ba npe ni o wa symbolic o ni itumo aso funfun yi o je aso to je wi pe ti okuta ye ba ti ri wi pe nkan kan fe sele laarin ilu aso yen fun ara re yo kuro lara okuta yen lai si wi pe enikan kan lo yo labe re ti won ba de ti ri wi pe aso yi jade lara re itumo re ti ya awon agbagba ti nbe ninu ilu nje ti ko ba si asa ti ko ba si ise se a le ri awon ru eleyi laye ti a wa yi gege bi nkan ti a tun gbo ni ori apata yi won tun fi ye wa wi pe apata yi je apata kan to je wi pe agbara nbe isese wa Olorun gbe agbara aye le awon kan lowo awon ti won bi lowo na de se to bi lanu dua bo se fe ki ni bayi a o lo gboro lenu awon ti won wa ninu ilu yi nipa nkan mere mere ti apata isagiri ma nse ninu aye awon olugbe ilu adu awaye e ma lo bi koko e fi di leko kajo mo mi omo ti wa ni adu awaye Oyo State ati wa lori oke isagiri ni bayi a fe ba alejo wa soro lati fun wa ni awon nkan ti o je pe awon kan bi okuta yi awon kan to tumo si awon kan ti o ma nse awon adura ti a ma ngba a gbo wi pe gege bi a ti se ka aso funfun te nwo yi ti osa okuta ta nwo yi ti ko ba fe kan ti won fi si lara o ma slack fun ara e ni won de fi ye wa pe okuta ye ti wa mi bayi lati aye baye ti ko se ko jabo ko bole so ni bayi a ma ba okunrin wa soro ko fun wa ni alaye lekun rere nipa nkan ti okuta yi ti o se ni bi bayi arakunrin e ka sasa ni bo la wa yi a wa ni oroke isagiri bayi oruko mi ni omo ba kende oya aladu ofodo wa ye okuta yi o je nkan lara won orisa ti won bo ni ori oke yi so tabade wo won fun ni aso white to pe ti won ba a lo ni dojo lada wa ye to ba ti wa won a bo won a fun le pupa obi e wa won a pade e fun so ojo ma ro so and then abari sale re bayi ko si bi ho wa ni abe to pe ko si bi ke to bi joko to pe pade si pa se wo ta yi o je kan to je alagbara tori ori oke gegan ni sedalu yi tele ngba to sedalu yi ori oke lo ti tedo re ngba to pade ogun da omi na to ko lo sile so a ti ba de ti bo bayi ni si bayi a ma yo gi eni o de side long to pe ko si e kan to lo ta yi do so oro ti ojo ba ro fun awon igba die bayi si a le wa si ibayi ton ba fi aso yi si lara ton ba gbadura si ojo ma ro le ojo ma ro lese kese ifo ojo ge lo ma le aso kale ton ma pa de sale so awon kan mi wo ni okuta ye ma nse fun wa awon okuta mi ke to okuta yi ton le se fa ni pe ta ba wa boya eyan ore mo bi ni o abi eyan ni problem ni o to ba ti wa to ba ti gbadura pelu ede okan olorun ma da lohun olorun se so ni abe okuta yi bayi eni ta ba figi si labe bo se wa yi amọ labe lohun bo de se wa yi bayi ko si kan to da duro bo se tobi to yi o kan da du bo ti wa re ti won gbe machine gun wa ton la won fe push e won ori ti even ko gbadura yi wa kon fe ti okuta yi won le ri ti tori ise olorun ni awa ma re di ibi elekeji ti mo fe ki arinrin ajo lo ninu ilu yi ni a mo si igboru mole ibi ti won ti ma ru ebo ti won ti ma gbe oro jade ipilese oro ibi ti won ti ma ru oro ko to le jade loru ninu igbo yi a fi awon kan han yin lati le fi yi wa wi pe isese ogun laba ninu igbo yi gege bi a ti ri ati gege bi a se gbo
ari wi pe ti won ba fe se nkan kan ninu ilu adua waye ipile se won ti won ba fe se ninu igbo yi ni won ti bere re igbo yi je igbo to lagbara nigba ta wo be ori wu agbara wa nkan be la be orun e wa kan fidile a finu igbo yin han wa ni bi ti agbara wa ti won ti ma gbe ebo ti won ti ma se tutu ki ilu ba le tuba ko ba le tuse e ti a wo ka si ko bon mo bon ibi ti a wa yi ni won pe ni igboro the evil forest ibi bayi ni won ti ma ru ebo kan ti ma gbe tutu ibi bayi ni oro ti ma jade ti won fe se nkan bi osa bi etutu fun ilu inu igbo yi ka wo yi ni won ma ti wa ko gbogbo eroja nkan etutu won fe lo won ma ko jade so ni bayi a fe wo inu igbo yi ka wo awon nkan ti o wa nbe awon nkan ti awon nkan to wa nbe ma nse ipa ti awon nkan ti a ba ri nbe kan ipa to ma se ni aye awon ara ilu so a ma wo be lo nsin inu igboro yi ge mo so lekan igbo to ni agbara ni igbo to je wipe awon nkan ise baye awon nkan ti a daye ba awon nkan awon agbagba la ma mu yin wo ni wakati yi te wo awon nkan to wa nbe awon nkan ti won ma nse awon nkan to je pe ta ba wo tan idi ton fi se won idi ton fi ma nse won gbogbo e la ma fi ye yin e je a wo be ka foju ri nkan ta so keta ti mo fe ki arinrin ajo lo ni ide apata kan wa ninu ilu yi lori apata yi ti won fi ye wa wi pe ti awon ru mole ba fe fi se ran awon ti won wa ni ilu ton fe paroko si won atupa kan ma farahan ni ide apata yi ti awon agbagba ba se ti ri apata yi ton ti ri atupa ni ide apata yi won ti mo ohun ti o ye ki won se ebo ti o ye ki won gbe etutu ti o ye ki won se atufuri wi pe won tun fi ye wa ninu ilu yi wi pe ko si bi ojo se fe ro ki ojo ma ro ina omi ko le de abe apata eyin na foju re nitori pe ni ile ise titi wa awa wi ko la wa se wo awa ma rinrin ajo lati ri wipe ooto idi awon asa ati ise la wa ma fi sori fọran afẹfẹ ki awon eyan ba le ni imọ ki awon eyan ba le ni ọgbọn mọ ọgbọn ki awon eyan ba le ni oye mọ oye idi ni yi ti ile ise wa Odua People's Communication ti Sundance Communication se agbateru re ta gbera pa nibi ti a wa o di ilu adua waye lati lo foju wa ri wi pe nje bi kon be ti ojo le ro ti ko si canopy nbe sugbon omi ko le dedi re eyin na foju ri e wa kan fidile ke ko ogbon mo ogbon e ti arinrin ajo yi ibo la wa eruko lo ma n pe ibayi ile faniyan ni mi ibayi nje awon kan wo lo ma n se mi ibayi o ma n bo o ma n se fafo àwọn ọba pètò pé bẹ́ẹ̀ wọ́n fẹ́ yan ba o níbi ni wọ́n ti wá ṣe tuntun fún bẹ́ẹ̀ ni ifá lu so ṣéèdì kan dẹ̀ máa wà báyìí ṣéèdì wọn máa ń lọ máa ń bọ̀ ni torí ìdí agbára gangan nìyẹn wọ́n máa ń lo ṣéèdì wọn máa fi ń ṣiṣẹ́ ni so
odo ode le ro ko rona ko du wo yi bayi odo wo yi bayi ko de se nkan to fi ko fa yi ta ba de wo ni se o gba ara ni bayi odo man de be bo yin se bayi gbogbo lo gbere fun yi so ko si bi odo na se fe ro to odo le wo yi bayi odo yan de kon boyi bayi koni de yi bayi tori e ti pe ye pe yi bayi o ya to si ye pe yi bayi ko si bo ye fe adegun to odo kin wo be si boye fe fi ategun to ojo fin wo be kini chain tene ma wa ni bayi ki agbara o niyan ma se ah chain ya on abala o lo ma nlo ko de se ordinary chain o ma nwa fun ara o ma nwa ma nlo o de ti lo bi tro de ye sin bayi atupa yen bo te ba re se pe boya se boya bi boya on se ra loni boye titun so tu o tu mo si wi pe ibi ta wa yi ile agbara ile agbara ni be ni on va faire yonba on ko wa si bayi tori ori oke gangan ni se dalu won tele won tedo si ko si bi ojo se fe ro oro na ohun wo yi bayi ohun wo yi bayi ara to kile oruko o le pe bayi nsin le fa e se won ko so gege bi irin ajo ti a ti rin yi o da mi loju wi pe a ti ko gbomogbon ati ko yi moye olorun daun olorun da nkan isese o se pataki isese omu laba ninu ohun meji ototo ti a wa lo sinu ilu yi ati fi merin ati fi suri afefe oku meta to ku se kayifi meta yoku nipa eni o ba laya to ba dose to nbo a o fi meta a o ri ibi ti oba gbe lori apata yi a fi han wa ibi ti won ma te oku si nitori wipe nigba ti awon ti won te do ilu adu awaye ti won de inu ilu yi ege bi itan ti oba so fun wa ori apata yi ni won gbe so ti won ba ti wa ku ko si ibi ti won le wale ti won le gbe won gbin si o ni okuta kan ti won ma sa won si ti won yo gbe to ba dose to nbo okuta yi a o fi han wa lori apata kan yi na ibi kan tun wa ti won ti ma noja to ba dose to nbo a o fi han wa ibi kan tun be ni ori apata yi ti won pe ni irinse awon agbagba ti awon oyinbo na si feet of elders ibi ti won ti ma gunyan ti won ti ma sebe o ya yi lenu lori apata won be to ba dose to nbo a o fi han wa awon ti a nso yi e se te n darapo mo wa ni gbogbo gba a dupe lowo yin te n to ka mo nife si eto yin e ma se gbagbe pepe imo te n wo te n gbo yi e ma se je ki o je ti nikan e ba wa tan fere e ba wa pin kale ko pako e pin kale e pin kako ki imo yi ba le lo ko lo jina nitori wipe ta ba gba bebe ti a ti bo ebi ta n lo a le ma debe eni to ba mo ibi to ti n bo lo ma ni imisi lati le mo pepe ibi to n lo yi n ko o ni nkan to n fe lo mu bibe e ma gbagbe lati te onka mo nife si eto yin ẹ wò wá lórí Facebook, ẹ wò wá lórí Instagram, ẹ wò wá lórí YouTube, ẹ subscribe sórí channel wa. Orúkọ tèmi ni Gbajimi Elijah Oluwatoyin, àmìyàn la ọkùnrin mẹ́ta àtààbọ̀, ọkùnrin lọ́jọ́ ogun, ọkùnrin kìmọ̀kìmọ̀. Èmi náà ni èmi ọmọ yín, ìbá yín àgbàgbà tẹ́ ti ń sọ o. Káwa tó wọnú agodo ètò yìí ẹ jẹ́ kó máa ju wa ṣe o ìbàyìn bàbá mi Kọ́lá Olóòtú ibikíbi tí ẹ bá wà Ọlọ́run ó tó bọ̀ máa fún yín ní ọgbọ́n ìmọ̀ òye mọ́ iye káwa tó wà lẹ́yìn yín ká lè máa bá yín bọ̀ ẹ sì kọ́ wa jẹ pé o ó dìbò kan láàrin ra padà lọ́sẹ̀.